Ọlá tún pọ̀ sí òkú pọ̀ fún ọlá tún pọ̀ sí. Gbogbo ọmọ àtọ́gbájú ọ̀fẹ́ kàríkà. Adúrà máa ní jàkújà. Tó bá wù pé ní sàárọ̀. Gbogbo ìjẹsà láàrín. Ibi ló ń kọ́ fẹ́ múra. Ìbọ̀dá ẹ̀sìpọ̀tà. Owó bàbá ọmọdé lápọ̀. Ó ṣáájúwájú ọ̀dọ́. Ó ṣe olùsọ̀rọ̀ yẹ. Èyí ṣàfihàn àpàtàkì. Aṣíwájú olùsọ̀ yóò ṣe. Aṣíwájú olùsọ̀ yóò ṣe. Dábí mọ́ni dábí mọ́ni. Àwọn ọlọ́pàá náà Chicago mi dábí mọ́ni. Aṣíwájú olùtọ́wà dábí mọ́ni. Dábí mọ́ni Chicago yóò ṣe. Dábí mọ́ni Chicago yóò ṣe. Olùṣèjá láti tó ìlú máa ń tóbi sùn látàlí lónìí. Olùkọ́ fún ilé kíkọ́ àbí ẹ máa mọ̀ sọ. Ṣé ìgbìmọ̀ rẹ̀ máa jẹ́ ká pín ìdòwò pa lórí? Ọgbà mi ìdòwò pa lórí tó tún ti dòwò tó lórí. Ẹ̀jẹ̀ kúlé ìgbà kò tó dábò. What's a black sip for Canada? What is up with that black sip? Blessing of God, Láti Canada lẹ́wà, ẹ ti gbèrò. Canada lẹ́wà, ẹ ti gbèrò. Canada lẹ́wà, ẹ ti gbèrò. Láti Canada lẹ́wà, ẹ ti gbèrò. Canada lẹ́wà, ẹ ti gbèrò. Láti Canada lẹ́wà, ẹ ti gbèrò. Canada lẹ́wà, ẹ ti gbèrò. Ìyáde bóyá bá àkókò àwọn àtò. Ìyáde bóyá bá àkókò àwọn àtò. Make 1 year 365. Now we see you in your 365 naira. 365 naira. Tó bá jẹ́ pẹlẹbẹ tó jẹ́ dọ́là. Sùn bí ẹni jí. Á pé òní 1 year. 1 year bẹ́ẹ̀ ni. Ẹ̀ka yọ lápò.
Ọ̀rọ̀ ló ń yọ fàlápò. Ó sọ pé. Ọ̀rọ̀ ló ń yọ fàlápò. Bend forward. Tẹ̀síwájú ló ń jẹ́ bẹ́ẹ̀. 365 days. Lẹ́kọ̀ọ́ yẹ. Kásù. Kásù. Náírà. Ẹ̀yin náà yọ. Láàrin ìṣẹ́jú kan. 365 days. 1 minute. Ṣé bá sọ pápá ló láṣẹ? Wọ́n pàṣẹ fún yín. Lọ́jà. Ọ̀dájú obìnrin ló ya tàtú. Ọ̀dájú obìnrin ló ya tàtú. Wọ́n lọ́jà àjò obìnrin ló ya tàtú. Ó lè ṣe èèyàn ló fi ẹyin jẹ Indomie nìkan. Síkìn lọ fi polówó ẹ̀. Nígbà tó fẹ́ jẹ́ Indomie tó ní kọ́ bẹ́ẹ̀ dín ní ti mọ́lá style. Àwọn èèyàn tó tún máa ń jẹ oúnjẹ kan ìṣẹ̀yìn wọn lọ mú jéró oúnjẹ yẹ. Wọ́n lọ máa mú edé àti àpasùn, wọ́n lọ jà mọ́ jéró, wọ́n lá máa là tó dání. Ayé Tinubu yìí ó ti bàjẹ́ jù. Wàláì pé first president ti fọ́mọ́ Tinubu ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ ọ̀pọ̀. Ayé ẹ̀ sọ̀rọ̀ abẹ́rẹ́ Bẹ́ẹ̀ni. Akọ̀jẹun bó ṣe wù wá. Àbí kò sọ̀rọ̀ ọ̀lẹ́ ọkùnrin yóò máa wà kárájọ Monday. Oríire òwe ló mọ̀ káká ń ṣòro. Àjọ tó wọ̀ lọ́ba ní Sunday. Ó sì lè wọ̀ ní dọ́kèjì. Àjọ tó tún. Ó polú sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọ̀rọ̀. Lẹ́yìn táwọn èèyàn ti lọ sọ́ọ̀bù. Ọlá pé kó láwọn gbé ni wọn kì í ṣàdàbọ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n àjọ tó yẹ bá wọ̀ ní Sátidé ṣé kò lè wọ̀ ní Sunday ni? Monday ló ní sọ. Òkèdè ọ̀bá lọ́ba ní Sunday. Tó wá bó ṣe bí ìtọ́mọ kàrá. Ṣé kò lè wọ̀ ní Monday ni òun sọ̀rọ̀sọ̀rọ̀? Ṣé ẹ̀gbọ́n kókó kọ́ làgbàlagbà máa ń gbà mọ́ra? Kì í ṣe bíi ti kúkù. Babaláfíà ìkúùkù tó bá le àgbà ò lè gbá mọ́ra torí bá ti sáàpù ṣùgbọ́n ìdí bá kọ̀ gbà ẹ báyìí. Ọba àtòrí sí ni o. Wàá torí sí wa. Mo máa ń gbà mọ́ra ni. Ṣé ọba àtòrí sí o? Bẹ́ẹ̀ bá ráyè gbàgbà. Gbàgbálẹ̀ Kàtúnṣà. Ìṣòro lẹ́yìn tútù. Èdè wo leléyìí sọ kí ló wí? Gbàgbálẹ̀ Kàtúnṣà. Ìṣèlú ìtọ́mọ lẹ́yìn tútù. Ó lè máa tún ṣàṣùgbọ́n wá gbowó ẹ padà. Ẹni kan lọ bẹ lẹ́yìn ìyá sàn mi. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ lọ́rọ̀ ni. Ṣọ́ra máa lọ bẹ lẹ́yìn. A ti sẹ́nu káyọ̀ ìṣòro ìṣòro ìṣòro. Aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o.